Ẹja Akómolédè Yorùbá wa. Àṣà wa ni, èdè wa ni. Àgọ́ onílé ṣé ká wọlé o, àgọ́ àlejò ṣé ká máa bọ̀. Onílé mo kágò kí n tó wọlé kẹ́ ẹ jẹ́ kójú mi ṣe. Ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà àgbà, ìbà onílé, ìbà àlejò. Orúkọ mi ni Ọmọbọ́láńdé Akíyanjú. Èyí ni mo fi ń kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa Akómolédè. Ẹ mà ń lẹ́ńlẹ̀ báyìí sí. Ẹja Akómolédè Yorùbá wa. Mo kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa Akómolédè níbi tí ó ti jọ máa kọ́ra wa ní èdè Yorùbá lọ́lọ́kọ̀ òjọ̀kan. Pàtàkì jùlọ òwe ilẹ̀ Yorùbá. A ó máa sọ ìtumọ̀ òwe ilẹ̀ Yorùbá àti àpàtàn rẹ̀ fún wa. A ó máa kọ́ra wa ní lílo àmì ohùn èdè Yorùbá, àmì òkè, àmì àárín àti àmì ìsàlẹ̀. Álífábẹ́ẹ̀tì 16 ní èdè Yorùbá ní. Àwọn ni A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Š, T, U, W, I. Ṣé rí àwọn álífábẹ́ẹ̀tì Yorùbá yìí ni a máa ń tò papọ̀ láti gbé gbólóhùn ọ̀rọ̀ jáde. Fífi àmì ohùn sí orí gbólóhùn kọ̀ọ̀kan ó ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá torí pé òun ni ó máa ń jẹ́ kí a mọ ìyàtọ̀ àwọn ọ̀rọ̀ tí ó bá jọra wọn tí wọ́n bá kọ sílẹ̀. Bí àpẹẹrẹ odó àti odò. Odó rèé, rèmí, odò, rèdò. Ṣé rí tí wọ́n bá kọ sílẹ̀ tí kò bá sí àmì lórí ẹ̀, nǹkan kan náà ni ó máa jẹ́. Àmì ohùn mẹ́ta ni ó wà. A ní àmì ìsàlẹ̀ tí ń ṣe dò, a ní àmì òkè tí ń ṣe mí pẹ̀lú àmì àárín tí ń ṣe re. Àwọn àmì yìí ni a máa fi ń dá ọ̀rọ̀ mọ̀ yàtọ̀ tí wọ́n bá ti kọ wọ́n sílẹ̀. Àkíyèsí pàtàkì tí a bá fẹ́ fi àmì ohùn sí orí ọ̀rọ̀, orí fáwẹ́lì ni a gbọ́dọ̀ fi sí. Fún àpẹẹrẹ, fáwẹ́lì 7 ló wà nínú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Àwọn ni A, E, I, O, U. Àwọn ni fáwẹ́lì èdè Yorùbá. Àmọ́ ní ọ̀pọ̀ ìgbà, àbí kí n sọ ní wípé nígbà mìíràn, àwọn kọ́nsọ́nàtì bíi mí àti wọ́n máa ń gba àmì ohùn sí orí tí ò bá sí fáwẹ́lì ní ẹ̀gbẹ́ rẹ̀. Syllable. Syllable ni ègé ọ̀rọ̀ tí ó kéré jùlọ tí èmi lè gbé jáde ní ẹ̀kan ṣoṣo. Àmì ohùn jẹ́ ni ó máa ń jẹ́ kí a tètè dá syllable mọ̀ nínú ọ̀rọ̀. Bí àpẹẹrẹ bàbá. Bàbá jẹ́ ọ̀rọ̀ gbólóhùn ní syllable 2. Bàbá. A níbi jù báyìí lọ lórí ètò Akómolédè ètò ọ̀sẹ̀ yìí. Èyí ni ìfáàrà fún ètò yìí. Tí ẹ bá fẹ́ máa gbádùn ètò wa, ẹ ṣe alábàápín pẹ̀lú wa nípa títẹ subscribe button sí Àṣàbí Simple TV. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Ire lójú owó ń rí, ire lójú yín yóò máa rí. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ó tún máa pàdé. Ire o. Ọmọbọ́láńdé Akíyanjú lórúkọ tèmi ń jẹ́. Ire lójú owó rí, ire lójú wa yóò máa rí o. Ẹja Akómolédè.